Africa Content TV. Ìgbà ni mo ṣe lábẹ́ aláṣẹ tàbí ìṣe ìfọ̀yà o. Akílẹ̀ ọ̀rẹ́ akílẹ̀ sílẹ̀ gbọ́dọ̀ o. Ìmọ̀lẹ̀ tàbí mi yóò gbọ́ ṣe o. Rẹ́sídẹ́nsíà ó kílẹ̀ kí ìyẹn àbú. Ó yẹ kí káyọ̀ tó bàjẹ́ ọwọ́ ní pọ́npọ́n. Ìrèdè dọ̀pọ̀ bí ọdún mọ̀ ló ń lọlẹ̀ tí ó wọlé dé. Gómìnà ló ń lọlẹ̀. Victoria, happy 90 years birthday. Ready? Today,
láti ní àyàrá ìgbẹ́ tí ń ṣeré. Gbogbo pẹ̀lú ẹtí wọ́n kò palẹ̀ mọ́ àtàwẹ́wẹ́. Àtọ̀sọ́gbà yàjọ dé. Ọdún ọdún ló máa ná ní ilé máa wá sí o. Àtàwẹ́wẹ́ àlàkọ̀lọ̀ ìwọ̀ lóde. Bàbá bí ọdún mi gómìnà. Ìyá wa, ẹni ẹgbẹ́ sọ̀rọ̀ ní ìlú Sẹ́ńtúẹ̀. Adéyẹ ọdún ní àlẹ́ báyìí bàbá tó dé. Adéyẹ ọdún ní àlẹ́ báyìí kò rí sí o. Àsìkò tó lè ṣe bọ́ọ̀lù tí a bá kú kò lè jẹ́ bá ìlú. Bá a bá pèrò tó bá kú tó kò lè rí ìkókó. Èyí tá a bá ṣe lójú ẹ̀dọ́ bá ń dá yìí. Àjẹmọ́tò ní ìyá àjẹ ìwọ̀ lédè. Àbí adùn ìgbòmìnà. Tákìbù, ó yẹ ká tọ́jú òbí tó bí wa lọ́mọ. Lójú ayé wa bàbá bàbá tó dé. Mo bá wa náà dúpẹ́. Ó péjọ, ó mú, ó wọ̀, ó kọ́lé fún. Ó rà mọ́tò mọ̀ tó tóbi tó jáde láyé. Akílẹ̀ sílẹ̀ yìí máa mọ́ mi mọ́ bá dúpẹ́ o. Títí àdìbò ìrẹ́wọ̀ lédè. Àbúrò àpàdé ẹ̀dùn ìgbòmìnà. Ọlọ́run tó ṣe ti màmá náà pàdé ẹ̀dùn. Tóbi pé Adéyẹ ọdún ní bàbá bàbá tó dé 90 years. Kóso tèmi náà fún mi kàjíkẹ́ adé. Alága àbúkẹ́ tó mi màmá ta wẹ́wẹ́. Bàbá àbáyẹ ní bàbá gbẹ̀ngẹ̀. Bàbá olú ẹ̀jẹ̀ ní bàbá bíríkì. Bàbá bẹ́sẹ̀ ẹ̀jẹ̀ ní bàbá ta wẹ́wẹ́ o. Bàbá tó dé bàbá ìgbà ìwọ̀ lédè. Bàbá bí ẹ̀dùn ìgbòmìnà. Gẹ́gẹ́ ní wọn kalẹ̀ gbogbooro. Ó kọ sẹ́nu. Bàbá rẹ̀ rí bù. Bàbá rẹ̀ rí bá. Lójú ojú tì ẹ́, lójú ìfẹ́rì ìdájọ́ síláì. Bàbá olórí orí bẹ́ẹ̀. Àwọn ọmọ olórí TikTok wọ́n ṣe mẹ́mà. Èèyàn wíṣkì, èèyàn Davido, èèyàn Lámídé, ó yá, ó yá, ó yá. 6 months o, tí ò bá ṣe o, tí ò bá ṣe àníbá fún ọ sí o. Bóyá ẹ̀jẹ̀ ni wọ́n òkè báyìí tí ò bá ṣe o, àbàbọ̀ sí o. Ejúwe ẹni gbogbo náà sì wá tí kẹ́rì tí ò bá ṣe o. Ìparí ló ń gbóni. Ẹ̀dá àṣà bá wọn ṣká. Àwọn followers. Àwọn akọ̀gùn lẹ́bọ̀. Ọmọ òṣọ́fù ìparí ló ń gbóni. Dákú. Ẹ̀jẹ̀ ni wọ́n èdè ni ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ni ó bẹ̀rẹ̀ ni dákú. Àsìmọ̀ ìṣòro ni ọ̀gá aláyé ni ó yá dákú mo fọ́ fún ẹ àbí mo fọ́ ó yá dákú ó yá bàbá mi. Àwọn ọmọ líle. Àwọn ọmọ líle. Àwọn ọmọ líle. Àwọn ọmọ líle. Gbogbo ìsájáwì àwọn ọmọ líle. Ọmọ ìjọba lọ́dún àwọn ọmọ líle. Bóyá ìpele àwọn ọmọ ológo.
Oṣù Skoki. Bàbá Délé. Àwọn padà ń kú. Wọ́n kú. Bàbá ìsinmi. Àṣìbá ọgbọ́gbọ́. Ọmọ tàbí kì í sọ́gbà. Agbèfọ́ yà á kiri. Ìfẹ́lẹ̀ òṣèlú. Ìfẹ́lẹ̀ wà ní ìgbàgbà tí ń gba ọ̀rẹ́ tẹ̀kọ́. Ìlú èdè ó ti kéde. Ẹ̀yìn tó bá jàjà sí bàbá ẹ̀ lọ́jà. Ìfẹ́ tí mo ní lọ́jà kí àná lọ síláì. Lórí bọ́ọ̀lù yìí tí mo ti lè. Ọ̀gbẹ́ni káma ṣègbè ẹgbẹ́ kí n ṣe ìwádìí kan. Èrò ọmọ dada ṣerú bísíǹsì. Máa mo ní olórí, máa jẹ ẹlẹ́nu, ọba, máa sábà jẹ́ oníbàjẹ́, máa wọ ṣòkòtò ní ṣòkòtò, máa wọ ìwé ẹlẹ́nu. Ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́rẹ̀. Sí ọ̀sẹ̀.